dìgì oògùn dànù ọmọ òṣogùn ṣẹ́gun o ọmọ òṣogùn ṣẹ́gun ọmọ jáde lẹ́kọ̀ọ́ òṣogùn àdùn níjọ̀gbọ̀ bí ọ̀rọ̀ ọ̀làrẹ̀ ọ̀bọ̀ọ̀rẹ̀ ẹni pé ọmọ bá òní débà o. ó ti pẹ́ jù káwọn odò ká fún kí lára ẹni máa mú wọ́n ti mú kọ́ńdó. ewu mẹ́wàá ti ṣẹlẹ̀ nínú ìlú wọ́n ti dáná sí gbogbo ilé. mo ní wá kìlọ̀ fún yín ni kẹ́lọ́ rẹ̀ tọwọ́ ọmọ yín kẹ́ ti bọ́ aṣọ. níkà ní ìbímọ tí ẹ̀kọ́ sọ́n bá lè. tẹ́lẹ̀ ìbá ìjòyè inú ìlú yóò dáná sórí ìlú. gbogbo bó ṣe bínú sọ́tún tó bínú sósì mo fẹ́ kọ́ òun wá wọ̀ ọ̀pọ̀ ni. dákun gbogbo ọmọ tó kó lọ sójú ogun kò sí kankan tó tẹ̀lé wálé. gbogbo iṣẹ́ ibi tó ṣe pátápátá gbogbo rẹ̀ ló yé mi. àyà mi méjì á lọ ní ìlú sẹ́ẹ̀. jọgbọ́n bí ọ̀rọ̀